achieve desired result Almighty Allah wants us to achieve, and in order to meet Allah with tranquility and happiness, joy. With me there is our humble Sheikh, a father, a coach, a marriage counselor, the person of the chairman of ADELAKUN Foundation, Fadilatu Sheikh DAUD ADELAKUN. ADELAKUN Foundation, you may be wondering, what is it all about? They are there in order to promote Islamic values by caregiving, charity, dawah, family education, publishing and consultancy, mediation and reconciliation, marriage arrangements and counseling, relationship mentoring, widows and orphans care, settlements, zakat and inheritance guides. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alaikum salam wa rahmatullahi wa barakatuh. As we all know, for the past 1 month, we've been discussing things relating to polygamy. For the past 2 weeks, we discussed about the coping strategy for the first wife that has been at home before. So last week, something else came up. We followed the trend. But this week now, we are moving on with the coping strategy for the husband himself, person of the controller of the house, the person who, the Amir. So the coping strategy when he's bringing a new wife, what are the things you need to do with the new wife? What are the things you need to adapt to the old wife? Sheikh, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alaikum salam wa rahmatullahi wa barakatuh. A'udhu bi kalimatillahi tamat kullaha min sharri ma khalaq. Bismillahi alladhi la yadurru ma ismihi shay'un fil ard wa la fis sama' wa huwa as-sami'ul alim. Alhamdulillah. والصلاة والسلام على ما لا نبي بعد ورسولنا محمد وعلى آله وصحبه أجمعين. We thank Allah subhanahu wa ta'ala. We all be thanking you, Allah. We always appreciate you, Allah. We always worship you, Allah. We always adore you, Allah. And we always glorify you because we know we owe you all this. We owe you appreciation. We owe you gratitude. We owe you praises because you have created us. Nothing we have in this world that is by our own making. Whatever we have is a privilege. That you are alive as human beings is a privilege from you, Allah. That you are Muslim is a blessing from you, Allah. That you are able to sit down to be discussing is because you give us good health. It's because you give us intellect. That you are able to marry. I have a husband, I have a wife. It's because you are a human being. It's because you are normal, you have good health. It's because you are sane. A mad person will not marry. Nobody will marry him, and he will not marry anybody. He doesn't even know what is marriage. But Allah has been so blessed, so kind to us. I have a challenge with my husband. I have a challenge with my wife. Yes, you only have challenges with what you have. You don't have challenges what you don't have. Your children troubles you. It's because you have a child. If you don't have a child, it does not trouble you. My wife is so nagging. My wife is always complaining. My wife is always this and that. It's because you are married. My husband, he gets angry too much. He flaws at everything. He never supports enough. All this is because you have a husband. Some don't have. They want and they can't get. Some don't have. They want a wife. They don't have a wife. All this that Allah has given to us, we must appreciate Him. Because it is because He has given us the faculty to appreciate, to be able to decipher between what is right and wrong. That is why we are complaining. Let us be thanking Allah all the time. And that we are Muslims, we understand the reason for which we are created into this world. Our sole reason of being created is to worship, is to serve Allah. And all things that will make this service easy and worship easy, Allah has provided all the parameters, all the windows that will make all these things easy. And like you have said, my humble pastor said, one of them is marriage. Once you are married, you should be focused. You should have less distractions from opposite sex. That is the purpose of marriage. You want to worship Allah, you want to do many things.
that thinking about a woman is not the problem how we have at home. So all these things we must appreciate Allah subhanahu wa ta'ala. Like he has rightly said, we have been discussing the past few months about polygamy, and we said whether we like it or not, Allah has ordained it. Whether we like it or not, it will take place. Whether we like it or not, people will do it. People have been engaging in polygamy in the past, and people will keep on engaging till the end of the world. So whether we are now involved in it or not, it's a different thing entirely. Whether I have 2 wives or 3 wives, it's a different thing entirely. Whether my husband takes a second one or third one, it's a different thing entirely. Whether I'm the first, whether I'm the second, whether I'm the third, it's a different thing entirely. But what is there is that these things are what? They're necessities. They're happening, and they are legislated, and they are permitted by Allah subhanahu wa ta'ala. So we have looked at the many reasons why it could be. Like we have said, for some it's necessity. For some, it's a must for them to have it. For some, it's just a pleasure. For some, just a wish. So it depends on individuals. And Allah knows why He has done what He has done. We have no excuse for committing zina when He has given us all these windows. So today, like I said, we are looking at the coping strategies. We have discussed in the past what are the conditions necessary, precautions that must be taken, knowledge that must be acquired before one goes into it. We have discussed for about 2 months. The challenges that may likely come, we have discussed it too. Now we have said, okay, you have having listened to all these past, discussions, having made wide consultations, having considered your positions, having examined your mind, having examined your intention, you are now convinced, yes, I'm convinced I can cope with the marriage. I need to do it. As a man, we have discussed all that. For a woman, she may not, be preparing for it if she's not given an information about it. But if she's informed too, she has to say, how do I cope? So in the past, before last week, we discussed what is coping strategy for a woman. The first wife that's at home, your husband has brought a new wife. Whether you were informed before he did it, whether you are not informed before you did it, now it has what? It has happened. He has taken it. What are the strategies you must take? We discuss this extensively. And they receive many, many messages, many, many questions on that. And many, many more people come for clarifications and questions on that. So, alhamdulillah. Now, today we want to look at, because we have other segments, we are going to discuss from the perspective of the man, what are his own coping strategies, the man. We are going to look after this, the second wife that is coming, what's your coping strategies? We are going to look at the children. How are they going to navigate this new development? We are going to look at the relatives. What role do they have to play? We are going to look at the friends and associates. What role do they going to face? They're going to play. All this, because we are human beings, we are social elements. We relate, and people look at things from different point of view. And you are in the center, the man, you are in the center. Now the wife has come. You have taken the second one. Your first wife, if she has been informed, and she knows that you have taken the second one, the first reality you have to have in mind is this: that a feeling, in most cases, 80%, or the feeling of many women, when the second wife is taken on them, is a feeling of not being loved. That it's not being loved. It's a feeling of dejection, abandonment. That's also, I'm not beautiful enough, so somebody is more beautiful than me is going to reject me. He hates me. He was only pretending. It's a cheat. It's a betrayal. All these kind of things comes in the mind of the woman. More especially if the marriage has been a long marriage, more than 5 years. If you have been together
more than 5 years before you take second one. Because at that time, you will have bonded to a great extent. Especially after 10 years or 15 years, or the children have actually grown up to secondary school or university level. You will have bonded so much that the woman will think that, oh, we are one. And there's nothing between us. Whereas, remember, I told you, I said this initially, and we start this. In Islam, marriage is companionship. Marriage is association to serve Allah between husband and wife. Marriage does not make a man and a woman to be one in Islam. Other people say it. Or they just say that when you marry, you become one. No, you're never one. In Islam, you are what you are, and she's what she is. That is why Islam does not allow a woman to change her name to her husband's name. That is why Allah maintains the lineage and the progeny of the woman. The woman bears her father's name. Just like Aisha radiallahu ta'ala anha. How do you call her? Aisha bint Abu Bakr. We call Aisha this daughter of Abu Bakr. We call Khadija bint Khuwaylid. Khadija, the wife of Muhammad sallallahu alaihi wasallam. Similarly, we call Fatima, the wife of Ali, Fatima bintu Rasulullah. So we link the wife to the father. We only obey him, call them by their father's name. To show that what? To show that you are two different individuals. To show that you have only come together to serve Allah. That's called a zawj wa zawja. Husband and wife. Not husband wife. Not husband wife. It's husband and wife. Man is one. The woman is one. So each and every one knows I'm going to this relationship to work for my hereafter. I'm going to this relationship to serve Allah subhanahu wa ta'ala. Therefore, anything I'm going to do in this relationship that will affect my hereafter, I will not what? I will not try it. I will not try it. So now, when the marriage has taken that long, sometimes we forget this. We don't feel that, oh, we have been one. The man that has slept with all the time. Me and we have been sleeping for the past 20 years, 30 years on the same bed. Suddenly, she will not be sleeping. Is not be sleeping with somebody else in the same bed, on a different bed. At a particular period in the night, I will imagine her that is. So this is the imagine. I'm just telling you, this is what the woman will be thinking. So as a result, the first thing is going to be rejection. It's to revolt, to say that no, to say, don't touch me. This will come from the woman. So rejection, because she thought you have rejected him, so she too wants to what? Reject you back. Reject you back. She wants to retaliate. She wants to reject you back. That I'm not, if I'm fit for you, if I'm good enough for you, then you want to do. More especially, a woman that is diligent. A woman that knows her job and does her job well. I'm not talking of some women who before the man even take her, they have already actually thrown their husband out. Whom before they have brought another woman to their house without their knowledge. Unintentionally. By not being diligent. They don't have time for their husband. They don't create a bond between them and their husband. They don't create a feeling that I'm going to be missed when I'm not there. My husband should miss me when I'm not there. There are some women, even if the woman's travel for a week or two, the husband does not miss her. Except maybe no food or anything. The children are there to prepare food, especially some women. So all those ones, if that was not there, you are always there that I am the wife, it's my responsibility to do this for my husband. Such a person, of course, you're going to feel much. But the one that's not already there, then what happens? She's the one that has actually thrown herself out and brought somebody else in. So the man I'm talking to you now, who has taken a wife, that is going to be her feelings. She's going to feel very unhappy. She's going to be very, very lonely. She's going to feel dejected. She's going to be cheated. She's going to feel betrayed. So a man wants to know this. And really, you love her. So what do you have to do now? Now, reassurance. The man, the first coping strategy is you need a lot of patience. Endurance. Perseverance. A lot of things that you condemned before, you will take it now. Because you want to reassure her
that you love her. That taking another wife does not mean I hate you. I'm taking another one out of necessity or out of my feeling that I feel I need it. It is the window which Allah has given to me. I have not committed a sin. I've not committed haram. I've not done what is wrong. It is Allah has given me the opportunity, the windows to do it. And I feel I can cope. So this time around, it's not only money or strength that you need. You need more of what? Wisdom. Your character, your attitude now. Secondly, at this point in time, like I've told the woman too, the man too may need to see those who have actually done it in the past. Those who have done it in the past and done successfully. It could be your boss, it could be your friend, it could be an imam, it could be a counselor. More especially, you need to say a counselor who is neutral. But not all counselors may actually be having engaged in multiple wives too. But because it's their job, they will have read a lot about it. They will have intervened in many cases. So they have experiences by intervening in many cases. Some have the practical experience of being there by themselves. That is why you know that a teacher knows more than the one that is actually a student or the other practices, because he has read many. He has dealt with many cases. So he has many instances to draw from. And that is why you need to see a counselor or an advisor or a therapist to advise you. Look at when he brings it, this is what you do. This is what you do. This is what you do. At this time, you need more of patience. And you need more of guidance. And you need a lot of prayers to Allah. Beyond this, at this time, you need to tolerate her more, like I've said. You need to reassure her. And you need to be more generous now than you used to be before. Before, of course, you are generous, you give her money, And before, like I've said, before now, there's a warning before we started. I said, before now, before you think of taking a second wife or third wife, you should have been good, very, very good in the past. If you want it to work and you want to succeed in this world and the hereafter, and from the woman too, and from the people around you, you should have been good before. Before you have intention of taking a second wife in the next 5 years. Like I've said, there's no accidental second wife. People say, it just came by accident. I just met her. Of course, you can meet somebody by accident. But the decision to marry is a decision, isn't it? Yes. Before you marry, you take a decision. You have to decide. You have to accost the person, whether the person will seduce you, whether you accost. If you seduce you, why do you leave yourself for seduction? Islam have said, don't stay in the private so with somebody. So whether you are, whatever the cost is, you will have thought about it. Okay, at the end of the day, I think I need to marry. I think I want to marry this woman. I think I love this woman. And you have weighed this woman. What's her disposition vis-a-vis the wife I have, the wife I've had at home. You have weighed this one well. So before then, you should have been very, very good to her. So because of this good that have been good in the past now, to her, to her relatives, to people who are close to her, people that can influence her decision, people that can talk to her, prior to this period, you should have been what? Very good to them. Very good in the past. So when this happened now, the coping strategy is this. These are the people that are going to come now to say, no, I think it's no matter what he has done, he has been taking care of you. He's a good person. He has been doing this. He has been doing this. He does not like his responsibilities towards you. Take it easy. Because at that time, like I've said, the husband, the wife is like it's like she's mad. She loses her senses at that time. She may be, no matter how good she is, she feels it. Except the one that has made up. I have some women that made up their mind that they want their husband to have second wife. So obviously they don't even buy mind. From beginning, they're prepared that as a Muslim, it can happen. Even the when it happens, they will still feel it. But because they order that in mind, it may not be so hard. But for those who feel that no, it will be difficult to, I can't take it to, so it will be difficult.
So the man must have to weigh the options very well. So having said this one now, so you need to be talked to. So what you have done in the past now, if now she's now bringing problems, you say, no, these are the people that are going to talk to her. The coping strategies, a father, a mother, a brother, a sister. Who is she closer to? Who is it that she respects more? These are the people you are going to inform. These are the people that are going to inform, either to break the news to her or to make her know, or when after she knows, they're going to talk to her. There are some people who marry in secrecy without their husbands knowing. But what are you doing? Even if you do in secrecy, you must let it come to knowledge. Don't allow death to overtake you before you inform her. Why, you have kept some wife in secret somewhere. Of course, secrets can be not that your parents may not know. Your parents may know, your friends may know, but the wife may not know. But you need to let her know before you die. She must come to know. And in order to be able to achieve this, if you don't have anybody that are very close to her, that you have been so good to in the past, that's going to become a problem. So your coping strategies is one of them to be, those who have been good to before, be more good to them now. Help them more. This wife now, create time for her. Give her more time. Yes, she will come and say, no, you can't touch me. I don't want to see you. I don't want to do that. I want to do. She is going to throw a lot of tantrums. She's going to cause a lot of troubles. Some can even try to be violent. You need to weigh your options. If it's not the violent type, that she only throw tantrums, you always go, no, you just talk and talk and talk and shout and shout and shout. And those ones, despite that, you must keep the night there. Have you heard me? You must keep the night. You must keep there. the night, because you have discussed that in the past. One of those things to maintain justice and equity. And equity means what? You must, what you give to this, you must give what is due to her. If you have shared the night, you have discussed sharing, isn't it? Yes. You have done the past. How do you share the nights? So if you have shared the night, okay, this one is 2, this one is 2, it's 222, or 111, or 331, whatever you have shared, whatever. Even though she does not want to see you, even though she's throwing tantrums, you must still pass the night in that house. Because you're passing the night in that house not only because of her, your children too, which ask for you as a right. And if she does not have any child too, so what if she does not have a child? Even if she does not have a child for you, you still must pass the night there. If she does not want you to sleep with her or in the same room, you can sleep in the sitting room. That you can do. But saying that because she does not pass the night there, it becomes a dolum, it becomes injustice. Except when you notice violence. Oh, this person can hurt me. This person can kill me. And you see that she's ferocious, truly. In such a situation, you may not, pass the night there. But you must be able to go there in the day to see the children and to see the welfare. And what that is needed, it must be provided. You must give the money to provide them. And if you feel that staying alone with that person, if that person is violent, I know most of our wives are not violent. They feel hot when you have done it. But then, if just you say you are fine, you must open a window. You don't lock yourself, you don't put yourself in a tight corner where you can have escaping route. You must create, okay, I'm going, so stand by and go on the standby in case anything happens. So I will call you. I will call you. This is why I am. So those kind of things, there's no problem. There's no problem. You don't allow the woman to always be alone too much. At that time, you must talk to some of our friends or our parents or some elderly people or counsel that always be checking on her. Because when she's alone, she'll be thinking. Especially the nights when you're not going to pass the night there. You start thinking. If you have been living together for quite a long time, only 2 of you have been sleeping together for the past 15 years, 20 years, only 2 of you. And suddenly, you say now, it's going to be 3 days there. The first 3 days they're going to stay, you're not going to stay with her. It's going to be very, very tough. It's going to be very, very tough for her. It's a different thing whether you travel. Whether if you have been traveling, you can travel a week or 2. That's a different thing. You know that you have just traveled. And that if you have not been traveling at all, the type that doesn't even travel, you're always around. Your work is around the house and you don't travel away anywhere. You're always there. For the whole year, you hardly go, you hardly sleep outside the house for more than 2-3 days or a week. Such a person now to understand that want to start saying 2-3 days outside. Or, like the Sharia have said,
If you marry, if the person you have married is a virgin, just that you have to spend the first 7 days, isn't it? A whole week. You must give her a whole week. It's all 7 days, a whole week. How do you imagine the first one to feel? A whole week with one girl, with one woman? Day and night. Day and night? It's going to be. Of course, it's the night, not the day. The day you can come and visit them, but the night you must pass the night there. The fact that you say you have, what we share is the night, not the day. You can go and visit them in the day, but in the night you must pass the night there. So it is going to be very, very difficult for her. So what I'm saying is, you, the man, you have to be prepared for this. You must have this compensation because you have a responsibility of protecting her life. Just like you must protect your own life. Just like you must protect the life of the person you have brought in. So you must develop the coping strategies on how do I manage, how do I navigate. This too is important because the woman does not readily accept. Even if she accepts, back deep down her mind, she still feels that this person does not love me enough, even though she has some weaknesses too, which everybody has to. But it's a right which Allah has given. The message of Allah have done it, our prophets have done it, a lot of people have, Muslims are doing it, it's permissible. So you can't say you cannot do it, so it can be done. But you have to cope in such a way that you allow the woman to, not to feel abandoned. Similarly, you have to understand that if you have lied to this woman in the past, especially maybe you have taken the wife in the past 2 years or 3 years or some years without her knowledge, she has had some children, whatever. Now it has come to limelight. That's okay. You are married. Whether you tell her or she discovers. If she discovers it without you telling her, it becomes more difficult. More dangerous. More difficult. So you have been doing this in the past and you never told me. And people were saying this. I said, no, it's not possible. I trust my husband. We release freely. Why we should have done this? Because we have some situation now where there can be an agreement between husband and wife. I've discussed in the past. The kind mistiar, isn't it? No. Marriage of convenience. I've discussed in the past. Marriage of convenience means when a woman loses, submits some of her rights. The wife you want to take now submits, I know you want to marry me. It's your responsibility to rent a house. Don't worry. To provide for some me. Some of the financial obligation, I will take care of it. Sleep with me in the night. So, but don't worry. I don't want your night. Just come and sleep with me in the day. So women will agree to that. No, don't worry. I agree to we are going to be husband and wife. Don't worry about this. Your husband and wife, but you give the night to your wife. You can come and meet me during the day. And some happen like that. And they have children. The man will never sleep there. So if such a thing happens, and the woman now comes to discover later by herself, it becomes what? Becomes more dangerous. Before we continue, let's have a short. The woman feels that you have betrayed her. Yes, what to say? Before we continue, let's have a short break on this note. By the time we'll resume back with our Yoruba listeners. Thank you. Stay tuned though. Alhamdulillah, Rabbil Alamin. Ọ̀dàpọ̀ fún ọlọ́run bàtà ìkẹ́gẹ́ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Akí gbẹ̀yìn olùgbọ́ akáàkiri tí ń láǹfààní àti máa gbọ́ wa níkànnì àdéhùn àtàwọn your light radio Orísun ìmọ̀ ibi náà làwọn àtà ti ń dábí ọdún bẹ́ẹ̀ lálẹ́ téńté sí ta gbòǹgbò sí lókùnkùn náà ìyànà òwò ibi náà làwọn àtà ti ń dábí dáhùn ọ̀bí òwe light radio bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa yìí lórí ètò wa ètò ìgbéyàwó ètò yìí láti máa ń dá wa lẹ́kọ̀ọ́ láti máa ń ṣe wá lójú kòkòrò nípa àwọn ọ̀nà tá a lè gbà tílé wa ó fi dilé aláyọ̀ tílé wa ò ní dilé ìbànújẹ́ tí ò ní dilé ariwo ní gbogbo ìgbà pàápàá jùlọ láti lè bá a mú dógóńgó tọ́lọ́hún fẹ́ kí ìdílé ó ṣe kígbéyàwó ṣe nínú ìṣẹ̀mí ayé ẹnìkọ̀ọ̀kan wa bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa láǹfààní àti máa wà lórí àwọn ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ wa lórí YouTube Light Radio, lórí Facebook Light Radio, lórí Twitter The Light Radio, lórí Instagram Light_Radio. Bákan náà ẹ tún lè máa gbọ́ wa ní kétékété
lórí Radio Garden net tó láǹfààní àti máa gbọ́ wa lórí app wa kẹ́lẹ́kẹ́ download app wa lórí Play Store fáwọn tí wọ́n ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìgbàlódé fún àwọn ìbéèrè àti ìtọ́ni lórí ètò yìí ẹ bá ní àwọn ìbéèrè kan àbí kejì tí ń rú yín lójú ẹ lè máa tẹ̀ sábẹ́ fọ́nrán yìí bí comment section ẹ máa tẹ̀ síbẹ̀ ẹ jẹ́ ká máa mọ bó ṣe ń lọ lára yín bó ṣe ń wọlé sí yín lára ẹ máa tẹ̀ síbẹ̀ bákan náà bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí tẹ́ ń gbọ́ wá yẹn mọ́ jàdá nìkan jẹ́ ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa fọ́n ká ẹ jẹ́ kó ta kálé kó ta kákó ẹ jẹ́ ṣí ẹ̀rẹ̀ káàkiri ẹ̀yin alẹ́ ń ṣí ara ẹ̀ bá ṣí ẹ̀rẹ̀ káàkiri bẹ́ẹ̀ tí ń ṣí ẹ̀rẹ̀ ńlẹ́mọ̀ gbàládá ẹ̀rẹ́ ADELAKUN káfàáìlì bẹ́ẹ̀ tí ń wò wá yẹn tẹ́ ń kọ́mẹ́ǹtì tẹ́ ń ṣí ẹ̀ iye ẹgbẹ̀rún èèyàn tó bá wò látàrí pé ilẹ̀ ṣí ẹ̀rẹ̀ ẹ̀ wòye ládá tẹ́yìn nìkan dàgbà bí ìgbà kẹ́yẹ́ pẹ́yìn náà lẹ́ ń ṣe ètò náà ẹ̀ inú ó ṣe gbà lára yẹn ẹ bá gbìyànjú ẹ bá ṣí ẹ̀rẹ̀ káàkiri ẹ jẹ́ kó ta kálé kó ta kákó kí ni tá à ń gbéyàwó lónìí òun náà ni bó o lèèyàn ó ṣe àwọn ọ̀nà ó lèèyàn fẹ́ gbé gbà láti lè yíra padà sí láti lè kẹsẹ̀ járí nígbà tí ó bá di pé ọkọ bá gbéyàwó kejì ní bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn àti wò ó wípé ìyáálé tí ń bẹ ń lé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí làwọn nǹkan tí ó ṣe láti kẹsẹ̀ járí láti kógojá gbogbo ilé tóun àtọkọ nìkan jọ ń dá gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tóun nìkan ń dá jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó sì ní táwọn méjì fẹ́ jọ máa jẹ àti wá wò ó kí làwọn tó yẹ kí ìyáálé ó rọra àwọn ibo ló yẹ kó rọra sún díẹ̀ sí kí làwọn ibi tó yẹ kó ti rọra gbàfà kí làwọn ibi tó ti yẹ kó ṣe sùúrù kí làwọn tó yẹ kó ṣe àti wo tìyálé ní báyìí àwa ń wo ti ọkọ ìyàwó gangan tí í so lórí ilé kí làwọn tó yẹ kọ́kọ́ ó gbájúmọ́ lórí ìyálé kí làwọn tó yẹ kó ṣe lórí ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ gbé wọlé kí làwọn tó yẹ kó ṣe tí wàhálà òfin ní máa yáṣò ní gbogbo ìgbà òun ni tá à ń gbé yẹ̀wò lénìí pé kí ni tó yẹ kí ọkọ ìyàwó tuntun kó mọ̀ jẹ́ kí ìyàwó tuntun ó rúbo lójú tí ó ṣe ní lábala ọ̀tún tí ó ṣe lábala òsì tí ó fi sọ̀tún sósì tí ò ní bábi kan jẹ́ òun náà ni táwọn bàbá wa ń ṣàlàyé fún wa lénìí ẹ dákun bẹ́ẹ̀ ṣe ń bá wa ká lọ yẹn má bá wa ṣí ẹ rẹ̀ ẹ bá wa ṣí ẹ fídíò yẹn jẹ́ kó ta kálé kó ta kákó ẹ bá wa like ẹ bá wa drop comment fún béèrè ẹ lè máa drop comment yẹn máa drop ẹ bá wa ṣí ẹ rẹ̀ káàkiri inú ògbàládá látàrí eléyìí ló ló àǹfààní fún yín. bismillah. a dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣe wá lọ́mọ ènìyàn torí pé ó ṣe wá léèyàn la ṣe ń sọ tá à ń sọ yìí ẹranko ò ní jókòó kó máa fúnra wọn nímọ̀ràn báwo la ṣe ń tolé bẹ́ẹ̀ sì ni bẹ́yìn ò bá rí ẹni tí Ọlọ́run ní ẹbí lọ́wọ́n tó bá mọ̀ tẹ́ ẹ̀ bá mọ̀ ọ̀rọ̀ bọ́lọ́gbọ́n ó dùn mùgọ̀ tọlọgbọ́n tó kò bá dọlọ́gbọ́n á dùn mùgọ̀ bóyá ló má dàbí pé àwọn nígbà tí ó bá kó sínú ọmọ pé àṣẹ orí báyìí ó dẹ̀ ní ká máa fúnra wa ní ìmọ̀ lọ́pọ̀ ẹ máa ṣe ìrántí o ìrántí ó máa wúlò fún ẹ tó mọ̀ ó dẹ̀ ẹni tó wà nínú ìgbéyàwó yìí ó lè jẹ́ ọgọ́ta ọdún 60 years 70 years á ṣe ìyàwó kejì báyìí gbèsè ayé dàrú. Allahu Akbar. A ṣe ìgbéyàwó kejì báyìí gbèsè ayé á dẹ̀ dàrú mọ́ lọ́wọ́. bó ṣe gbọ́n tó bó ṣe lọ́mọ tó bó ṣe jólùmọ̀ràn tó yìí. látà ìmọ̀ye ọdún tó ti wà nù ìyàwó yìí. ó lè dàrú mọ́ lọ́wọ́. Allahu Akbar. torí pé ohun tó yẹ kó mọ̀ nígbà yẹn ó lè máa mọ̀ kódà obìnrin ìyá àdínì ni bàbá àdínì ni ìyá tó ṣe báyìí ó tó wá fẹ́yàwó lé ẹni wàhálà wà dàpọ̀ báyìí. gbogbo gbà ní jílógún. ó lè dàrú tíyìn ò bá ti rántí ká ṣe ìrántí fúnra wa ìdí tá a ṣe jẹ́ ọmọ ènìyàn ìdí tá a ṣe ń fẹ́yàwó gan fúnra ẹ̀ gbogbo ohun tá a wá ṣe láyé àwa ṣe nǹkan láyé ni à ń lọ bọ́lọ́wọ́n bá padà ọkọ rẹ ìwọ kọ́ ló bí o ìwọ kọ́ ló bí ìwọ kọ́ ló dá ìyàwó rẹ ìwọ kọ́ ló bí ìwọ kọ́ ló dá Ọlọ́run ló bí gbogbo yín ló dá gbogbo yín òbí kan ló bí yín gbogbo wa dẹ̀ máa padà sọ́dọ̀ Ọlọ́run bá ta wá sí ká fẹ́ra wáyé abáyára ńlẹ̀ ayé ni adẹ̀bára wọn láti ṣe kí ni láti fi sin Ọlọ́run bá ní ká má bàa ṣe àgbèrè ká má bàa dẹ́lẹ́ṣẹ̀ látòrí ẹ̀ ń fẹ́ yàwó fọ́kọ o tá a bá kọ́kọ́ mọ̀ yẹn ká bàa dẹ́lẹ́ṣẹ̀ la ṣe ń torí ẹ̀ fẹ́ yàwó tá à ń fọ́kọ so a wá ṣe ìjọsìn Ọlọ́run ò dẹ̀ ní sọ pé ìyàwó ló máa dáhùn iṣẹ́ ọkọ àbọ̀kọ ló máa dáhùn iṣẹ́ ìyàwó. ẹ ti di kankan náà. Islam fọwọ́ kò sọ pé ọkọ àtìyàwó di kankan náà o àwọn míì ló ń sọ bẹ́ẹ̀ o pé tẹ́ bá ti kó ń lé bàbá rẹ lọ sílé ọkùnrin kẹ́yìn méjèèjì kẹwàá ti dọ̀kan. Islam sọ bẹ́ẹ̀ o Islam sọ pé ẹ̀yin méjèèjì ọkọ àtìyàwó nìyí tọkọtaya ọkọ àti ìyàwó dàgbà àbí kúta pé ní nǹkan àti kan ṣé kankan náà ni. méjì náà lọ sí jọjẹ. méjì ni ọkọ àti ìyàwó ní ló ṣe òfin kalẹ̀ ń tẹ́ ẹ máa fi máa jọ́kọ àti ìyàwó lọ rí láéláé ń tẹ́ ẹ sì lè má fi jọ́kọ àti ìyàwó mọ́re lé ó sọ oríṣiríṣi bẹ́ẹ̀ fún yín ikú wà nú ẹ̀ àbí ẹ̀sìn wà nú ẹ̀ ìṣẹ́bọ wà nú ẹ̀
náà nǹkan tó yẹ pé ó lè sọ yín pé lóòótọ́ ìjọ jẹ́ pé ẹ̀dẹ̀ má ṣe mọ́. So tó bá jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run ṣe òfin yìí fún wa tó sì jẹ́ kó fẹ́ fún wa ní ìdùnnú àti àlàáfíà ni, tó ní kálukú láti ní àlàáfíà ti tiẹ̀, ìdùnnú ti tiẹ̀. Sí ìyẹn òkú ọ̀dà jẹ́ kí ẹnìkan torí tẹnìkan kó wá ba ìgbésí ayé òun jẹ́. Tó bá ti gbàgbá sí ayé jẹ́ ó ti bọ̀run jẹ́. Ẹni tí ìgbésí ayé bá ti dàrú ọ̀run ti ṣe kí ni? Ó ti dàrú. Torí pé kí n tẹ́ ìgbésí ayé tó dàrú ní ìgbésí ayé tó jẹ́ pé èyàn fi tọ́lọ́run bá tó mọ́. Tí èèyàn ń fi n tó ń rí táwọn èèyàn ń ṣe tó fi social media tó fi ń tò tó fi rò rí ẹ̀ tó fọlọ́run bá tó mọ́. Mọ̀dàrú. So torí ẹ̀ ní gbé tó bá ti wá fẹ́yàwó méjì àbí mẹ́ta àti bára wa sọ ní ọ̀sẹ̀ tó kọjá àbí lọ́kọ́ tó kọjá ọ̀sẹ̀ kọjá èyí obìnrin tó fẹ́yàwó lé gbogbo ohun tó máa ṣe Ọlọ́run tó ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ o. Òun kúkú kọ́ ló dá mi, Ọlọ́run ló dá mi, Ọlọ́run tó lè dá mi wá sílé kí n gbèsè ayé mi ni. Ọ̀dọ̀ òun fẹ́ gbà tí mi fi ní ṣe Ọlọ́run ọba látara ọkọ mi. Ó kù ti ṣe tí ó ṣe náà. Ọlọ́run fẹ́ gbà tí mi ṣe Ọlọ́run ọba látara ìyàwó tó ń bọ̀. Báàrin mi ọ̀tọ̀ Ọlọ́run ọba mi ò ṣe ní dàrú. Inú ẹ̀dọ̀ rẹ̀ pé kì í ṣe dáadáa sọ́kọ mi. So mo ń ṣe nítorí mo ń retí lẹ́sọ̀ ọ̀dọ̀ tí látọ̀dọ̀. So tá a bá ti mú àwọn ilé ètò dúró déédéé, ìwọ ọkọ tó wá fẹ́yàwó là ń bá sọ̀rọ̀ torí gbogbo òṣòro tó pọ̀ jù ń bẹ ọwọ́ ọkọ ló wà o. Ọwọ́ ọkọ ló wà o. Jẹ́jẹ́ níyàwó àkọ́kọ́ jókòó tó fẹ́ o. Jẹ́jẹ́ níyàwó kejì jókòó tó fẹ́. Kódà kó jẹ́ pé òun ló tẹ̀ ń ṣẹ́jú sí ẹ, tó ń ṣẹ́ mú sí ẹ, ló ṣe wùn ẹ, tó ń wù ẹ, tó ń rìn lọ, tó ń wù ẹ, tó tẹ̀ jẹ́ kí bẹ́ẹ̀ náà ni. Tó o bá lo fẹ́ tẹ́ ẹ bá jọ gbà mọ́ ẹ ṣáde àbí kò lè fẹ́ tipátipá, wọn ò dẹ̀ lè fẹ́ tipátipá. Ẹ̀mí ìjọ àgírí àti fẹ́ra yín ni. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀ kò sáà ṣe ń bẹ́ o. Ẹ̀mí èjì ni o. Mo ṣe mistake ni. Mi ò mọ mi accidental ni mo ṣe fẹ́ kò ṣe accidental ń bẹ́ o. Tó bá ṣojú ẹlẹ́kejì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ àná bí sọ pé tó bá wo nǹkan tó bá rí obìnrin àbí tó bá wọ̀ lójú lẹ́kìnní ìṣìṣì nìyẹn sáré gbójú kó ń bẹ̀. Tó bá ti wo lẹ́kejì kẹta kì í ṣe kíni. Ó ti mọ̀ ọmọ nù yẹn ìgbé ṣàṣìṣe mọ́. tí nǹkan bá ẹ̀ ń ta ìzà bí kíní kan tó kékeré tó bá gbójú kó ń bẹ̀ tó ti ṣe lẹ́kejì kẹta so ẹni yìí wàá máa yẹra fún ni kó má fẹ́ kó má bàa kó bẹ́ẹ̀. So kò ní ṣẹ̀ṣẹ̀ káfíyàwó méjì ìyàwó àti sọ bẹ́ẹ̀ fún ẹ. Ìwọ kan náà mọ̀ pé tí mo ṣe yìí Ọlọ́run ló fún mi láṣẹ láti ṣe ni mo ṣe ṣe, kò fún ìyàwó mi láṣẹ láti ṣe irú ẹ̀ lóhun ṣe lè ṣe. Tó bá ṣe ṣe ni òun náà bá ṣe bẹ́ẹ̀ ṣe bọ́ọ̀ ti fọ́kọ mi ẹ̀fẹ́ ìyàwó mi náà lọ fọ́kọ mi àdèmájọ pé méjì Ọlọ́run fún ọ láṣẹ láti lè ṣe ló ṣe ṣe. So obìnrin tó wá ṣe fún yìí máa rántí pé obìnrin lásìkò yẹn inú ẹ̀ ò dùn bó ti lè wò kó rí inú ẹ̀ ò lè dùn. Ó máa rò pé bóyá ò fẹ́ràn òun mọ́ ni, ó máa rò pé bóyá ò dá òun ni, ó máa rò pé bóyá òun jámọ́ nǹkankan mọ́ ni, ó máa rò pé ọ̀dàlẹ̀ ni ẹni oríṣiríṣi ló máa sọ. Níbo tí ló nífẹ̀ẹ́ òun tó. Kódà kan bá sọ pé bẹ́ẹ̀ ti ṣe náà àbí àṣà nípa yín ẹ̀ṣá ti ṣe tán owó oríṣiríṣi ọ̀rọ̀ ló lè máa sọ. Ó máa bínú ó máa kankara gbogbo ẹ̀ àkọsíkò yẹn èèyàn máa ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Gẹ́gẹ́ bí ọkùnrin. Yẹ pé náà pé àtó bá ti gbà ó lè gbà wàhálà àti tiẹ̀ nìyẹn mo ti ṣe kó tó máa ṣe náà tó bá ti ṣe o ti ń ṣẹ̀ torí wọn náà ò lè wá ń bíṣẹ́ kan sí pé wọ́n lọ̀gá tó ń kọ́ńtrol gbogbo ẹ̀ ọkọ̀ tó agbẹ́ nìkan wá tó wà jẹ́ pé ó máa ṣọ́ ẹ lọ́wọ́ ṣọ́ ẹ lẹ́sẹ̀ kọ́kọ́ tó bá ti dìgbà wá láti tẹ́ ni ṣe mọ̀ you feel bad. Kò sẹ́dà tí ò fẹ́ àpọ́nlé tó bá ti ṣẹlẹ̀ báyìí wà ní sùúrù fún ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ra ẹ̀ máa ní lásìkò náà. Àsìkò yìí obìnrin yìí ó láìpẹ́ àkọ́kọ́ nǹkan tó wá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ṣe ni pé tó wá kó obìnrin tó yẹ pé ẹ ti jọ wà tipẹ́tipẹ́ tó yẹ pé ẹ̀dẹ̀jọ́ máa ń sùn pọ̀ ẹjọ́ ń ṣe gbogbo ẹ̀ pọ̀ ní tó yẹ pé ẹjọ́ ńlá ẹjọ́ gbàmí ẹjọ́ ń raṣọ kan náà ẹjọ́ ń jẹun kan náà ẹjọ́ máa ń dúró jẹun pọ̀ ní ọkọ obìnrin mi tó ọkọ ìbádé kò lè jẹun ẹjọ́ máa sùn pọ̀ ní ẹjọ́ máa tẹ́jọ́ pé ẹjọ́ ń ṣe báyìí pọ̀ ẹjọ́ máa ń sọ̀rọ̀ tẹ́ dàbí ọ̀rẹ́ tírú ẹ̀ bá ṣẹlẹ̀ ìyẹn máa ń gbóná gan. Allahu Akbar. Tírú ẹ̀ ti dàbí ọ̀rẹ́ ó ti jọ wọnú ara wọn gan. Tẹ́ bá fẹ́ lọ tó bá lọ síbi iṣẹ́ ilé sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́wàá lójúmọ́ tẹ́ bá ṣe ilé àmàṣe kíní kan tó bá dé mo dé kíní kan aṣọ fún ẹ tí wọn bá dé àwọn nǹkan kíní kan tẹ́jọ́ ń bára yín ṣe bẹ́ẹ̀ yẹn bí ọ̀rẹ́ irú yẹn ó máa difficult irú àwọn ló máa ń dàbẹ̀ ní pé báyìí pé wọ́n fẹ́ para wọn fẹ́ ṣe ara wọn léṣe. So tírú ẹ̀ bá ṣẹlẹ̀ ó ní ìdí pé àwọn tó súnmọ́ ẹni yẹn obìnrin yẹn kéèyàn súnmọ́ wọn láwọn tó lè bá sọ̀rọ̀ irú obìnrin bẹ́ẹ̀ a gbọ́dọ̀ fi sílẹ̀ kó máa dá dúró ó láti máa léyìn kan lẹ́gbẹ̀ẹ́ pàtàkì jùlọ ní àwọn ọjọ́ tó jẹ́ wípé o máa lọ́dọ̀ obìnrin kejì àkọ́kọ́ pàtàkì tó wá pé obìnrin tó lọ fẹ́ kejì yẹn tó jẹ́ pé obìnrin tó jẹ́ wípé obìnrin tí ò tí ì lọ sílé ọkọ rí ni ọlọ́mọge ní ìṣeré àdẹ̀rẹ́ ọlọ́mọge ọjọ́ 7 ni ìdí ọ̀sẹ̀ kan tán ọjọ́ 7 ló máa kọ́ lò lọ́dọ̀ rẹ̀ kó tó padà sọ́dọ̀ ìkejì kẹ́tọ́ ṣe àbẹ̀rẹ̀ sí pín ọjọ́
tó wá jẹ́ tó ti lọ sílé ọkọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní ọjọ́ mẹ́ta àkọ́kọ́. So ọjọ́ méjì àkọ́kọ́ yẹn tó máa ló ń bò mí yẹn ó máa dàbí páyé fẹ́ parí ni fún un. Fẹ́ni tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ gidi gan ni mò ń sọ o, tó jẹ́ pé ẹ̀dẹ̀jọ́ wọnú ara yín gidi gan o, ó máa dàbẹ́. So ó depend lórí ohun tó so yín pọ̀. So àsìkò yìí ẹ máa súnmọ́ àwọn jẹ́ pé wọ́n lè bá sọ̀rọ̀. Àwọn àgbàlagbà ni, àwọn olóye ni, mo sọ fún yín bó obìnrin náà bó sọ ọkọ tó obìnrin náà máa ṣe fún yín. Ìwọ ló máa wá pèsè bọ́nà ìṣe máa rọrùn láti máa ráwọn tó máa bá sọ̀rọ̀. Wọ́n ló máa bá wọn sọ̀rọ̀, ẹ máa bá mi sọ̀rọ̀ lágbájá, ẹ bá mi kí lágbájá, ẹ bá mi kí lágbájá, ẹ bá mi súnmọ́. àwọn tó kì í tó tẹ̀ kì í ṣe fún tẹ́tẹ́lẹ̀ ó tún mọ́ ṣe fún. Wàá wá bẹ̀rẹ̀ sí bá sọ̀rọ̀ tútù tó pọ̀, wàá fún ní reassurance pé mi ò hate ẹ, Ọlọ́run mọ̀ kí mi ò hate ẹ, wọ́n náà mọ̀ kí mo like ẹ, wọ́n náà mọ̀ fún ọkàn rẹ̀ pé mo máa like ẹ. Àmọ́ tó náà bá ti kọ́ mẹ́ta kò sí nǹkan tẹ́lẹ̀ lè ṣe ni. Èmi náà ti rò pé báwo mo fẹ́ ṣe, àmọ́ mo rò pé mo láti ṣe náà ni. Tó bá jẹ́ pé bóyá ìbásùn ti tiẹ̀ ni àbí nǹkan kan ló ń ṣe bí ó sick ni tí ó lè ẹ bí ìdẹ́ lè ṣàṣe mi lè ṣe ṣìnà mi lè ṣàgbèrè, kẹ́yìn tẹ́tù ẹ̀ ló wà bó ṣe wà yìí. Mo láti ṣe iṣẹ́ tó wà, iṣẹ́ tó gbà bó ṣe gbà nílé ìnáwó, mi lè fi ẹ́ sílẹ̀, mi ṣáà lè wá kẹrùn ọ̀bẹ ńlẹ̀, mi ṣáà lè ṣe. So àwa wo ọ̀rọ̀ míì tó máa tutù láti jẹ́ kórìí òun náà pé kò yé nǹkan tó ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni o, yàgò kò dẹ̀ sí reason náà pé ó kàn wọ́n láti ṣe náà ni, wàá máa sọ̀rọ̀ tútù fún pé at least wọ́n kí mo nífẹ̀ẹ́, mo ṣe báyìí fún ẹ, bàtà one school báyìí ni mo ṣe, bàtà mo kọ́kọ́ rí ẹ báyìí mo ṣe, bàtà nǹkan tí ẹ lé tó tẹ̀ ní pé kí n máa fẹ́ kí ní kan báyìí ni mo ṣe faradà ní tí mo ṣe fẹ́ ajẹ́ fún ẹ, ìjọba ìjọ ẹ pé òjò pa mí kí ní kan pa mí tó oríṣiríṣi àwọn nǹkan mi tó ọ̀nà ti ṣe sẹ́yìn. Wọ́n náà sọ fún pé tí ì bá nífẹ̀ẹ́ ṣe máa ṣe gbogbo ẹ, course kan tó fẹ́ ṣe tí mo assist ẹ ni àbí kan tó fẹ́ gbọ́ nǹkan tí wọn náà ti ṣe láti fi ràn lọ́wọ́. Yorùbá sọ pé tọmọdé bá kọyún àná àfitàn balẹ̀, àgbà àfitàn balẹ̀. Wọ́n náà wá sọ ọ̀rọ̀ tútù fún, kì í ṣe pé ó fi ń ṣe ìkànnàsún o, àmọ́ láti ṣe kí ni, láti fàyọ pé tí n bá nífẹ̀ẹ́ ṣé máa ṣe báyìí, ṣé máa ṣe báyìí, ṣé máa ṣe báyìí. Dádì nìyẹn, ó ṣáà mọ̀ pé mi ò fi wọ́n ṣeré. Ọdún iléyà ò lè dé kí n má lọ ṣe ní tó yẹ kí n ṣe ń bẹ̀. Gbogbo nǹkan tí mo ṣe mi ní stop ẹ̀ náà, mi ní dá dúró. Mi ò ní fi ẹ̀tọ́ ẹ̀ kan dùn ẹ́, mi ò ní fi àjẹ́ mi ní fara ní ẹ́, kókò dẹ̀ níṣẹ́ àwọn ọmọ ẹ̀. Àwọn assurance bẹ́ẹ̀ yẹn ó ṣe pàtàkì fún obìnrin, torí pé fílì ẹnu ni pé apart from pé báyọ̀ sùn lásán ló ń ṣe, àmọ́ pé nǹkan mi tó ní ṣiṣẹ́ níṣẹ́ ẹlòmíì tó ń bọ̀ yẹn ṣé kò ní gba ìfẹ́ yẹn mọ́ lọ́kàn, ṣé bí àwọn kan mi tèmi ò mọ̀ ṣe tèmi ò tẹ̀ ká kú. sọ́dẹ̀ ni ẹ̀kọ́ ni ó mọ̀ lọ ní ìsìn. torí ọkùnrin dàbí ọmọdé ni, ẹ tó bá ti ń pọkùnrin tó bá ti ń fún lákàrà tó ń fún dùn, tó bá ti ń múnú ẹ̀dùn, ọlọ́kùnrin máa ṣe kí mo sọ fún ìgbà náà pé oríṣiríṣi marriage ló wà. Ọkùnrin dẹ̀ ní tó fẹ́ oríṣiríṣi lọkùnrin fẹ́. Ọkùnrin mi sex ní tiẹ̀, ọkùnrin mi káṣà máa sọ pé káṣà máa gà á wọn ló fáìn báyìí ó dàbí egbin ó ṣe kinní kan, tọkùnrin mi like nìyẹn. Ọkùnrin mi kíkọ ṣáà kí lè ṣáà mọ́ tó tó ní gbígbé wa báyìí inú ẹ̀ dùn. Ẹlòmíì kò ṣáà máa pẹ̀lú ọkùnrin bó ló wà àdá ṣé òun wọ bẹ́ẹ̀ ṣé òun ojú ẹ o ṣé ó ṣe kinní kan o ṣe kinní kan kó máa rò pé bóyá òun ló dájú láyé. Ọkùnrin mi nǹkan tó fẹ́ nìyẹn. Ẹlòmíì dẹ̀ ní oúnjẹ ló fẹ́. So owó lówó ṣìṣì ọkùnrin ló wà, ó ṣe ọkùnrin ló wà, ó dẹ́ni nǹkan tọkùnrin ń fẹ́. So obìnrin kan tó ń fẹ́ tọkùnrin mi ń fẹ́ yẹn, obìnrin yẹn lè má ní tó wá dẹ̀ pé bí tóun ti ní yẹn ẹlòmíì tó ń bọ̀ yẹn ó máa ṣe kí ni, ó máa fún, tó bá dẹ̀ ti fún òun ò ní ṣe kí ni, kò ní ojú oníwọ̀dọ̀ òun mọ́. So obìnrin mi jẹ́ pé dàpẹ́ tó bá jẹ́ pé òpin mẹ́ta ó rẹ̀ mí máa fún ẹjọ́ máa wọ̀rọ̀ máa decide àmà make her up, jẹ́ ká sọ̀rọ̀ jẹ́ ká sọ the next week, tó jẹ́ pé òun fún ẹ ní time table ní láti súnmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ abẹ́bẹ́kọ tẹ́kọ̀tẹ́kọ̀ time table ní pé kíní kan yìí. So tó bá lọ kò ní ìdí so mi ní ìgbà tó jẹ́ pé tó wá dọ́ ìpókò rẹ̀ kó ló ní ṣe mọ̀ kí kò síbò ṣe ní bá parí ìjà torí pé ó fẹ́ràn láti bá obìnrin yẹn sùn. Àmọ́ tó jẹ́ pé ó ti pẹ́ lómi ń bọ́ sí obìnrin wa bẹ̀rẹ̀ pé so tó bá tẹ̀ kò tẹ̀ sí òun ní weapon kan tó náà ló fẹ́ ṣe kí nìyẹn. náà ló ti ní ẹlòmíì tí ó fún yẹn. So ogbó oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn ló máa jẹ́ kí obìnrin yẹn at that time so ọkùnrin láti ro gbogbo ẹ̀ báwo mo ṣe fẹ́ handle situation yẹn. Ọgbọ́n ló kù ń sìn yẹn kì í ṣe owó nìkan o. Mo lówó mo lé gbogbo ẹ̀, mo lówó mo ní mo lágbára mo lè bọ́ bẹ́ẹ̀ mẹ́ta ó ti kú ọ̀nbẹ ó ti di làákàyè. Torí pé láti gbégbé sáyà láàfíà káàbùrú kan má bàa ṣẹlẹ̀ sóbìnrin yẹn o láti protect interest ẹ̀ o láti ṣe eléyìí láti mọ̀ yẹn. Lásìkò yìí obìnrin yìí lákìlẹ̀ kò sọ pé kó má tẹ̀sùn mọ́ o, má tẹ̀sùn mi tẹ̀fẹ́ rí ẹ rárá ni ó dàbí ìgbẹ́ ni ó dàbí ó máa sọ oríṣiríṣi kódà ó lè pa bẹ́ẹ̀dì tì fún ẹ. Má sùn yà má wọ yàrá mi o, má wọlé yìí o, gbábi tó gbà lọ o, gbábi tó wọ àwọn tó nífẹ̀ẹ́ lọ o, wọ̀rọ̀ bá àwọn ọmọ mi sọ̀rọ̀ o, wọ̀rọ̀ bá kéde kọ́ ó lè sọ oríṣiríṣi bẹ́ẹ̀ strategy ni. Torí pé sọ bẹ́ẹ̀
kò ní kó má wá sunlé. Ẹ̀tọ́ tó ní ni pé ká ṣe nínú déédéé tó ní Islam ká ṣe ni pé ọjọ́ tẹ́ ẹ bá ti fún lọ́jọ́ oorun títí ẹ̀ nǹkan ò gbọ́dọ̀ kó má gbà kó súnmọ́ òun láti sùn nílé yẹn. Bó bá sùn ní yàrá wá sùn pálọ̀ kó mọ̀ pé torí nígbà tó bá rí parí ẹ wá rò pé mo ti ṣe fọkùnrin tó ó ṣàyìn wáṣà wọ́n ṣe fótó yìí tó gbogbo kí tó náà ṣe trial ní test ni o tọ́kì bó ṣe ṣẹlẹ̀kọ̀ náà sá lọ wà mọ́ ẹ̀rí ṣe rí ibi kan tó fẹ́ tẹ́lẹ̀ ni. Ó sì lóun nífẹ̀ẹ́ rẹ̀ lóun nífẹ̀ẹ́ torí pé mo wájọ́ kan torí pé mo sọ pé kó má wà lé mọ́ òun náà wà lé mọ́ ṣé bí wọ́n ló ní kí n má wà lé mọ́ nígbà tí mo ní kó má wà lé mọ́ nǹkan ilé ẹ̀kọ́ ni wọ́n kọ́ ló kọ́ lé ẹ̀ ṣé mo lè lé ẹ̀ lé ẹ̀ ní àbí kinní kan ni so the fact pé ní kó má wà kò ní kó náà má wà gbogbo ara ọ̀rọ̀ tí ẹ̀ máa ń ṣe kinní Ọlọ́run ní ma'aziratan inda rabbikum kí ẹ̀ lè ṣe kinní àwíjàre lọ́jọ́ ọ̀la o láti máa lọ wọn láti wá àsìkò tó pọ̀ fún láti máa bá sọ̀rọ̀ lásìkò ó wá gbọ́dọ̀ gbé lé ìyàwó lọ́wọ́ àbí kó wá sọ fún ìyàwó gbogbo tó ìyàwó mi kù sí eléyìí o ò gbọ́dọ̀ sọ fún ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ o tó ló máa sọ fún ó máa fi bú yọtọ̀ bá jà ẹ mọ̀ ṣe náà fẹ́ lómi lẹ́yìn èyí tó jẹ́ pé ẹ̀mọ́ náà dá yìí ó máa fi sọ fún so ó gbọ́dọ̀ fi àṣírí ọmọ ẹnìkan wọn ní kejì lóòótọ́ gbà tí a bá fẹ́ ìyàwó kejì láti béèrè nínú nǹkan tó obìnrin máa béèrè lọ́wọ́ ẹ̀ náà ní pé fẹ́ pẹ́pẹ́ torí kí ló fẹ́ mi ṣe bẹ́ẹ̀ níyàwó ńlẹ̀ àbújá pé ẹ̀kọ́ obìnrin ló fẹ́ ṣókè ni ló desperate fẹ́ lóòótọ́ pé wọ́n ló kẹnu sóbìnrin tó fẹ́ fẹ́ obìnrin yẹn láti béèrè pé kí ló dé tó fẹ́ fẹ́ mi. ẹ ṣáà ti níyàwó kan tẹ́lẹ̀ kí ló ṣẹlẹ̀ ó láti béèrè so lákàyè lọkùnrin máa fi dáhùn bẹ yẹn wo problem tí mo ní kò ṣe máa sọ mo kàn níbi kan níyàwó bí ẹni tó níyàwó máa ní ẹ pé ìyàwó tá a ní tó yẹ pé a lè so mọ́ ìyàwó tó yẹ pé kódà kò mú oúnjẹ sè kò yẹ kí ni ó ti bàyálé jẹ́ fún. wá ti ṣe yẹn ó ti dẹlẹ́ṣẹ̀ wájú Ọlọ́run àṣírí ẹ̀ ni ibi tí ìyàwó ẹ̀ kù sí tó wà ní àṣírí ni láàrin wa tiẹ̀ secret ni o gbọ́dọ̀ reveal of anybody kódà àwọn òbí ẹ̀ o lè rí tó bá kó sáwọn òbí kan sọ fún nígbà kó bá gbà mọ̀ràn ni pé dáadé bá mi bá lágbàá kò má dáná dáadáa mo lè fẹ́ kó má bá dáadáa kì í pé ẹ bá sọ pé kò mọ jáde o gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. gbogbo ilé máa dọ̀tí ni àtàṣọ jẹ́ta. o gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ torí pé ìyàwó ẹ̀ ni ó ní ìdàpọ̀n lọ́dọ̀ ẹ̀ wọ́n náà ní ìdàpọ̀n lọ́dọ̀ títí ẹ̀ Ọlọ́run bá ló so yín pọ̀ so eléyìí ọ̀pọ̀lọpọ̀ ibi tó ti ń dànkarú ni ọ̀pọ̀lọpọ̀ ní tẹ́ sọ fún ìyàwó tó ń bọ̀ lọ́nà tẹ́ ti ń dunu fún pé tó rẹ̀ fẹ́ gbogbo ẹ̀ ló náà ti lò sọ́wọ́ ó ti lò gẹ́gẹ́ bí weapon sọ́wọ́ ti gbéṣẹ́ mi ó ti ń retí ibi tó ti máa ráyè hìtì ẹni tó wà ń lé pẹ̀lú ẹ̀ so gbogbo eléyìí ọwọ́ ọkùnrin òun ló wà no matter problem tó bá ń fèsì ń lé ṣe kó máa dọ̀rùn máa lọ bá tọ̀hún tá a bá di next tá a bá ń sọ̀rọ̀ nípa ìyàwó kejì ìyàwó tó ṣe ń bọ̀ náà máa ṣe a máa sọ fóun náà so gbọ́dọ̀ a máa lọ sọ fún yẹn pé wo kò jẹ́ kí n sún bẹ́ẹ̀ jẹrẹ jẹ́ kí n gbádùn ara mi dára kí n tó máa lọ́sìn bá kú dọ̀ kó jẹ́ kí n kúkú jẹ́ kí n ṣe kankan don't do that o gbọ́dọ̀ máa ṣe yẹn ọ̀tọ̀ kejì so láti ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù fún láti pọ̀pọ̀ bá tiẹ̀ dànù náà wàá yìí máa bá sọ̀rọ̀ text message ló máa send sí ni o ọ̀rọ̀ ló máa sọ tó dùn ni o nǹkan mi tó fẹ́ràn ni o wàá máa ṣe fún àwọn ọmọ ẹ̀ torí kí ẹ tó ṣe mo ṣàlàyé fún gbà yẹn àwọn kan náà àwọn kan tó kọ́ máa kọ́ tì bá bẹ́ àwọn máa ń ti orí àwọn kankan bá bẹ́ wàá torí àwọn ẹbí ẹ̀ bá bẹ́ bóyá ẹ̀gbọ́n ẹ̀ ni bóyá àbúrò ẹ̀ ni bóyá bàbá ẹ̀ ni bóyá ẹ̀ tó àwọn kan tó mọ̀ pé ó nífẹ̀ẹ́. pẹ̀lú dáadáa asin ìlànà sastabed kulubahum. asin ìlànà sastabed kulubahum. Be good to people, you will enslave their hearts. máa ṣe dáadáa sáwọn èèyàn kí ni ọkàn wa di kí ni. ọkàn wa rọ̀ fún ẹ ọkàn wa ṣerú fún ẹ. ọkàn wa ṣerú fún ẹ tó bá ti ṣe dáadáa fún yàn tẹnu bá ti jẹ. ojú á tì tó bá ṣe dára sáwọn òbí ẹ tó ti ṣe tẹ́lẹ̀. ó ṣàǹtọ́jú ẹ àwọn ni wọ́n mọ̀ sọ fún bẹ́ẹ̀. kì í sí o anábìyẹn kò kéde iskó la fi sara yẹsikóró kò fi rọ́ṣà. ẹ rántí Ọlọ́run ọba nígbà dẹkùn arántí nígbà nira nígbà dẹkùn yẹn wàá máa ti ṣoore tó pọ̀ sí sàkáání fámìlì ẹ̀ tó gbogbo tí ilé bá wá ṣẹlẹ̀ ọmọkùnrin yìí sì dáa. ó dá léèyàn ó dá ó níwà ó ṣe àṣojúṣe ẹ̀ fún ẹ. ó bí sì ń tọ́jú wọn gan bí ń tọ́jú ẹ ní ń tọ́jú àwa náà. ó ṣe báyìí rẹ̀ fẹ́ náà tó bá ti fi ṣe tó bá ti fẹ́ tó ẹ̀dùn ẹ fílẹ̀ bọ́lá ń ti kọ́ nì àwọn bàbá rẹ̀ náà ṣàṣerú ẹ̀ àwọn ẹ̀gbọ́n bàbá rẹ̀ náà ṣàṣerú ẹ̀ ṣé báyìí náà lélẹ́lẹ́ ni ọgbọ́n àwọn yẹn ṣe pàtàkì fún ọkùnrin at that time má torí pé kíni gbàyẹn náà ló wá bá gbọ́n ọjà àwọn ẹbí ẹ̀ wá gba gbọ́n ọjà yọ̀ wọ́n lódì wúwo tó bá ti jẹ́ pé òun bẹ́ẹ̀ bí ìyàwó ṣe òun bẹ́ẹ̀ bí gbà tí irú kan bá ṣẹlẹ̀ kò sẹ́ni tó fẹ́ pé o
láti máa ṣe dáadáa sẹ́bi ìyàwó ẹ̀ dáadáa sẹ́bi ọkọ sẹ́bi bákan ìyàwó náà mo sọ fún ìyáálé àti ọ̀nà tó náà bá jẹ́ pé tó ti ṣe dáadáa sẹ́bi ọkọ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí eléyìí bá ṣẹlẹ̀ àwọn náà máa ṣe kíni wọ́n máa dúró tì ní pé wàá kò sí nǹkan tó lè dẹ́rù bẹ́ẹ̀ fọkàn ẹ̀ balẹ̀ ilé ni ilé ẹ̀ kíníkan so wọ́n lè ní kọ́ bọ́ wọ́n máa ṣe tó fẹ́ ṣe o wọ́n lè àmọ́ kíni. ṣùgbọ́n wọ́n á gbárùkù tiẹ̀. Wọ́n nípa ẹ̀ tì àmọ́ tó wá jẹ́ ní tí ò kì í ṣe dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n ní ó ti tán sí i. òun ló mọ̀. ṣe bó nìkan ni ó lè pọ̀ nìkan ni ó lè gbó ẹbí lára ọkọ ẹ̀ nísìnyí tán ká máa wò ó sìn so gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò sígbà tí èèyàn ní nídìí ẹbí kò sẹ́ni tí ò nídìí ẹbí ọkọ máa nídìí ẹbí at a time. ìyàwó náà nílò ẹbí tí ìṣòro bá ṣẹlẹ̀ ìyẹn máa nídìí ẹbí. ẹnìkan ò lè dáyé ṣe. Yorùbá fi sọ wípé náà pé tọmọdé bá pé kó. adájẹ tó bá jẹ́ pa ìrókò tó bá pa kíníkan adájẹ tó bá pààrọ̀ gidigba agbe káwọn òbí ẹ̀ wọlé. agbe káwọn òbí ẹ̀ wọlé so àwọn ìṣòro kan wà tó pé kọjá kí mo lówó kọ́ mo lágbára kọ́ o tó jẹ́ pé ó máa disturb emotionally tó kẹ́ àwọn olóyè ọlọ́gbọ́n ló lè yanjú ẹ̀. Allahu Akbar. ọ̀rọ̀ ló lè yanjú ẹ̀ kì í ṣe ọ̀rọ̀ owó mọ́sìn. ẹbí ló lè dúró tìyàn. ẹbí ló lè yanjú àgbà ló lè dúró owó ẹ̀ ò lè dúró ń bẹ̀. àgbà ló tóró lọ. so àwọn iṣu bẹ́ẹ̀ máa ń ṣẹlẹ̀ nínú ẹbí ní Islam ká so ẹbí pọ̀ kọkùnrin tọ́jú ẹbí ìyàwó ẹ̀ kọ́kọ́ náà tọ́jú kí obìnrin náà tọ́jú ẹbí ọkọ ẹ̀ bó ṣe ń tọ́jú ẹbí titi ẹ̀ tọ́jú ẹbí titi wọn náà bẹ́ẹ̀ torí pé kí ni irú bàbá yìí náà ni so ọkùnrin wàá gbìyànjú láti máa ṣe dáadáa fún wọn àwọn ọmọ wàá mọ̀ ṣùkọ́ àwọn ọmọ ẹ̀ wọ́n bá wọn ṣe dáadáa wọ́n ṣe dáadáa sí wọn wàá dẹ̀ bá wọn sọ̀rọ̀ èmi ni mo ṣe báyìí o gẹ́gẹ́ mo yẹ sọ kó tó pa yí sóyìnbó tó bá jẹ́ pé ẹni tó ṣe tó fi pamọ́ ní tẹ́lẹ̀ ó ti fẹ́yàwó kọ̀ pamọ́ sí kọ́nà kó ní okòwò mọ̀ tó bá jẹ́ kó bìrì yẹn ló lọ mọ̀ fún rẹ̀ ó máa le díẹ̀ àmọ́ padà rọ̀ náà ni àmọ́ tó bá jẹ́ pé òun ló sọ fún pé wá o báyìí ló ṣẹlẹ̀ o bí yóò pa àwọn èèyàn ní o tó bá sọ ní whatever lóbìnrin bá máa bínú á padà pé àtúrọ̀ ṣùtẹ̀ wá sọ fún ṣùtẹ̀ nígbà tó bá yà wọ́n pé àṣebótẹ̀ wá sọ fún ẹ o dúpẹ́ fọlọ́n kó sọ fún ẹ náà tó bá sọ fún ẹ ńkọ́ so wá padà mú ọkàn orí ẹ̀ wálẹ̀ tó bá jẹ́ pé kó dẹ̀ sọ fún ẹ náà ni ó kàn ṣe wá dípẹ́ kí ni tó wá mọ̀ náà ni wọ́n gbà ó jẹ́ ìdúpẹ́ kó mọ̀ tó bá yẹ kó tilẹ̀ kúkú tó mọ̀ nǹkan kí ló fẹ́ ṣe so all those things is important láti mójútó wọ́kọ́ so wá pé tó ní property ní ẹ yóò kí ni kan establish ìyàwó ẹ at that time tó ti fẹ́ yàwó kejì yẹn make a provision fún encourage láti wà established má jẹ́ kó máa ní course láti máa dá dúró tó bá ti ń dá wà tí ò níṣẹ́ gidi tó ń ṣe a máa dá ronú tó bá ti ń ronú á nídìí ìmọ̀ràn tó bá ti rí mọ̀ràn àwọn alàgàtà wọn á kọ́ ní kọ̀kúkọ̀. ṣùgbọ́n tí o bá ti rójú ráyè tó wáṣẹ́ tó ń ṣiṣẹ́. ẹ jẹ́ kó máa ríṣẹ́ tó máa ṣe business tó ń ṣe òun lọ ń bọ̀ ní kíní tó bá ti ń rí yẹn kò ní jẹ́ kó ráyè ronú sí pé ẹnìkan ṣe kíní òun náà ti rí pé ṣé mo ti ráyè títí ẹ̀ ń sìn náà níwẹ̀ wọ́n ṣe kọ̀ọ̀kan tó bá ráyè náà ni àwọn ṣe kí n sọ gbogbo ọdún máa mọ̀ kí n náà sí i pé ọlọ́run máa tẹ̀tí bá mi ṣe ìgbà tó ti fẹ́ yàwó kejì ń sìn yẹn ò jẹ́ kí bùkátà pọ̀ lọ́rùn mi mọ́. So there are many ways because gbẹ̀rù ló láǹfààní so láti jẹ́ kó obìnrin náà rí àǹfààní títí ẹ̀ kò dẹ̀ sí tó jẹ́ kó rí ìwà ní kí ṣòwò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gbogbo ohun tó fi kọ́ wa lẹ́sìn innaka la'ala khuluqin adhim ìwà ló fi kọ́ wa torí ọtí mi ta nítorí ẹ̀ ṣe náà ni mo fẹ́ fẹ́yàwó kejì fẹ́yàwó kẹta torí kí ni ṣebí dùn ló ń wá àbí ìyàwó torí wàhálà wa ni ṣé ẹ fẹ́ làwọn kejì torí fẹ́ wàhálà kò sẹ́ ń fẹ́ wàhálà ó fẹ́ wàhálà torí ìwà torí ìdùnnú kò lè rí fọkànbalẹ̀ ṣe lọ fẹ́ so tó bá wá jẹ́ kó wá fẹ́ tó wá fa wàhálà ńkọ́ so báwo ló ṣe ní fẹ́ fa wàhálà yìí kò ní fẹ́ wá kò sí nǹkan tó dáa láyé tí kò ní ìnira nú kò sí kódà oúnjẹ tí yẹn fẹ́ jẹ ni oúnjẹ tí yẹn fẹ́ jẹ ṣé oúnjẹ déédéé fò bọ́ ni yẹn fẹ́ jẹ yẹn ṣé yẹn ò ní wàhálà nú ẹ̀dá mi lò wọ́n ní géṣu wọ́n ní bẹ́ wọ́n ní èsè kò ní rọ̀ wọ́n ní gún lódó wọ́n ní sẹ̀fọ́ sí wọ́n ní fẹja sí kó tó di pé jíjẹ sùn wàhálà wa ń bẹ̀rẹ̀ èyàn láti prepare fún pé èmi ò fẹ́ wàhálà èmi ò ní ká ò bá ti fẹ́ má lọ síbẹ̀ mi ò fẹ́ wàhálà ó máa lọ síbẹ̀ ó máa kọ́kọ́ ní wàhálà ń bẹ̀rẹ̀ sùúrù tó bá ní ó dàbí àmàlà tó ń ro àmàlà ní kí ló máa kọ́kọ́ ní. àkọ́kọ́ ní kókó lé sùúrù yẹn ló máa fi fọ́ kókó yìí kọ̀ọ̀kan o. ẹsẹ̀ wa máa bomi sí. ẹsẹ̀ máa bomi sí tó máa fi rọ̀ tó máa fi bẹ́lẹ̀ kì í ṣogun o ẹ má rò pé àbẹ ṣogun wá ní kíní kan ní kì í ṣogun. okun ò ní hórí káwárí. kì í ṣogun àmọ́ bọ́lọ̀ ń ṣe dálé ayé ni kódà àwọn bàbá wa tó ń ṣe àrí anáàrí bàbá wa àdábọ̀ Ibrahim alayhi salatu wasalam àrí tó ṣẹlẹ̀ láàrin Ajara àti
màmá wa pẹ̀lú gbóhùn ló ní kó fẹ́ o. so àríwó so gbẹgbà tó padà yá ń kọ́ gbogbo wọn padà ṣe ni àwọn padà ṣe lórí rẹ̀ àwọn padà dẹni rẹ̀ so gbogbo eléyìí ó dọwọ́ àwọn ọkùnrin ọwọ́ ọkùnrin ni wàhálà yìí pọ̀ sí jù o ọwọ́ ọkùnrin ló pọ̀ sí jù so tọkùnrin bá fẹ́ tó wọ́n ní bá lélẹ̀ ìwọ ló fẹ́ tó lé that's what they call it baálé arabic ló ń jẹ́ bí yorùbá arabic ni baálé so baálé ó ní tó jẹ́ pé kí ni tó jẹ́ olórí tó ń control ilé. hobby. So as a result ọ̀pọ̀lọpọ̀ sùúrù dọwọ́ ẹ̀yin ọkùnrin tí a bá ti ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù ọ̀pọ̀lọpọ̀ faradà ọ̀pọ̀lọpọ̀ làákàyè ọgbọ́n gbogbo ọ̀rọ̀ kọ́lé ẹni fèsì sí ìgbà míì nǹkan ò dáa wàá gbà pò dáná létà ló ṣe máa gbà ẹ̀dẹ̀ sọ́njọ́ tí bá ní kò dá ń gbà yẹn ò ní gbà àmọ́ o tí àti bó ṣe ń sìn kò bàjẹ́ náà ó bà ní kò yí bàjẹ́ yẹ ká gbà pé yẹn ṣe lọ nìyẹn àwọn amáṣe ni àṣẹ ni tí ẹ máa ń faradà nǹkan fún mi àṣẹ ni tí ẹ máa ń ní sùúrù fún mi àṣẹ ni mọ̀ pé nǹkan tí mò ń ṣe yìí àṣẹ kò gbà mọ́ra ni gbogbo àwọn eléyìí náà lè máa lò lọ́jọ́ iwájú àríṣe ni kíni. àríkà bàbá rẹ̀ gún. tí èèyàn bá ṣe sílẹ̀ kò lè ríkà o so ìyẹn máa ń dá mi síwájú ó tẹ̀lẹ̀ tuntun so ó dọwọ́ ọgbà ọkùnrin tẹ fẹ́ ṣe ìyàwó méjì ẹ fẹ́ ṣe ìyàwó mẹ́ta ìwà ló ṣe pàtàkì jù mo lówó ẹ̀ mo ní gbogbo ẹni mo ṣe mo lówó ẹ̀ mo ní kọ́ wà láyé ẹ̀ kíni kọ́ yes ọkọ̀ kọ́ wà láyé ẹ̀ torí pọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì tó fẹ́ ìyàwó méjì mẹ́ta torí pé kò ráyè wọn gan ọkùnrin ò ráyè kò jẹ́ kó mọ tóbìnrin jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin o. kò rí tí ẹ ro. ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ṣé mo time covid yẹn la face ọ̀pọ̀lọpọ̀ as counsellors we face a lot of challenges ojoojúmọ́ because ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àti ìyàwó wọ́n ti fẹ́ra ẹlòmíràn fẹ́ra wọn fún 13 years 15 years. ọ̀jọ̀ bára wọn gbé lórí ọjọ́ kan látàwọn ọ̀dà lẹ́wà yìí. ọ̀jọ̀ jókòó àwọn kan wá 30 time covid yẹn 13 years ni for that jọ covid bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ kejì yẹn ni wàhálà bẹ̀rẹ̀ bàtà wá bóyá dúró pé àjùtọ̀ ti fẹ́ òun àti ìyàwó òun jókòó 30 minutes pọ̀ rí pé káwọn jọ jókòó bá àtẹ̀gbẹ́ tara wọn bẹ̀tẹ̀ wọ́n lè sọ̀rọ̀ tó bá ń wa mọ́tò lọ báyìí tó máa ti débi iṣẹ́ ọ̀rọ̀ náà máa sọ tó bá ti débi iṣẹ́ ọ̀rọ̀ náà máa sọ òkè kí ló fẹ́ ẹ̀ transfer kìíní kan tó bá ti dé lálẹ́ ó ti rẹ̀ ó kàn jẹun tán ó sùn ó kàn jẹ́ bí bedmate ni kó bára wọn sọ̀rọ̀ kó bá kíní bẹ́tẹ̀ kó jọ jókòó jùlọ tó bá ti lọ sóde kápá gbé mọ́tò títí ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ mà ní àwọn ti fẹ́ra wọn ti pẹ́ 30 years wọ́n ti fẹ́ra wọn ti pẹ́ ó yàtọ̀ àwọn tí wọ́n mọra wọn gan lọ́kọ àtìyàwó jù làwọn tó jẹ́ pé bí àwọn tí wọn lówó rẹpẹtẹ tí wọ́n jọ ń gbé pọ̀ fẹ̀gbẹ́ àwọn tó wà ní facebook àti facebook nìyẹn àwọn ní gógó lọ́kọ àtìyàwó jù ṣe ọ̀ká àwọn ẹ̀kọ́ síbọ̀ ṣe máa kọlura wọn. síbọ̀ ṣe ní kọlura wọn. àwọn ilé ní flat yàrá títí ẹ̀ tó náà ní yàrá títí ẹ̀ oní sitting room títí ẹ̀ oní kíníkan títí ẹ̀ ìpàdé kankan jọ if you sọ̀rọ̀ yín gan ò pọ̀ he's a professional ni wọ aristocrat lele eléyìí náà corporate guy ni artisan lele lókàlùkù ní nǹkan tó busy ẹkọ ní time pé kòkè tí a kàn sọ̀rọ̀ family 5-10 minutes a máa fún family time ní àsìkò ní so ọ̀pọ̀lọpọ̀ ogún ọmọ ìyàwó tó fẹ́ ó dàbí ẹni tó jẹ́ pé ó dàbí kẹ́yìn jẹ́ olówó kó ra bàtà kókó máa bàtà yẹn mo ti ń lò láti 5 years mo ti ra bàtà yẹn gbẹ̀yìn I still solid there the same bàtà ẹ gbé fún ẹ tó wọ mọ́tò kó lò lọ́sẹ̀ kan. abẹ́ni tí ń gọ kadà tí ó mọ start your kadà ìṣẹ́jú. ẹni kò gbé kó lò lọ́sẹ̀ kan ìwọ wọ bàtà wọ mọ́tò o ti délé o bọ́ sọ́fíìsì o ti padà ìwọ ní bàtà ò ní last. sọ̀rọ̀ mi yé sìn so bẹ́ẹ̀ lọ́rọ̀ obìnrin àtọkùnrin ṣe rí gbà mí so ọ̀pọ̀lọpọ̀ àmọ́ra wa a kàn sọ pé I love you ni ìkó tó máa ń jẹ́ kí ẹ mọ ìfẹ́ gan ò tí ì ṣẹlẹ̀ sí wọn so ló jẹ́ pé ó ní làákàyè tó pọ̀ láti ṣe léyìí so ọ̀pọ̀lọpọ̀ sùúrù ó dọwọ́ wa ìwà ló ṣe pàtàkì jù nítorí ẹ̀ fi ń ṣe ọkọ ọkùnrin òun náà ni ìwà tí wọ́n fi ń ṣe ọkọ ìyàwó náà ìwà náà ni ìwà tóbìnrin náà bá ń hù tẹ́lẹ̀ ló máa determine tó máa ṣẹlẹ̀ tí ọkọ bá fẹ́ ìyàwó kejì lé ìwà tó bá ń hù tẹ́lẹ̀ ìwà tọ́kọ náà bá ń hù tẹ́lẹ̀ ló máa determine nǹkan táwọn tíyàwó náà máa ṣe àti táwọn èèyàn ìyàwó máa fẹ́ ṣe títí ẹ̀ there's not about it ìyàwó máa kọ́ yọwọ́ kò sọ gbọ́dọ̀ fẹ́ dá sí ìyàwó ayọwọ́ abínú àti gbogbo ẹ̀ but àwọn tí ò ní jẹ́ kíkiní ìyàwó yẹn pọ̀ tí wàhálà yẹn fi ní pọ̀ làwọn tó máa tẹ̀rí àwọn ní tá a bá ṣe máa discuss ọkọ ló máa tẹ̀rí ó máa wá kò sí gbọ́dọ̀ fẹ́ dá sí àbí tóbìnrin ò bá nífẹ̀ẹ́ tó bá rí lè nífẹ̀ẹ́ o àkọ́kọ́ sọ pé ó ṣe lè ṣe níbẹ̀ ó ṣe kíní kọ̀ọ̀kan àkọ́kọ́ ṣe so àbújápọ̀ bẹ́ẹ̀ náà ti níbo mi tó rò tẹ́lẹ̀ abẹ́ kíní ó kàn fún mi láti ti ṣe tèmi nìyẹn wọn ló mọ̀ wàhálà ti tiẹ̀ nìyẹn bọ́jà kí lè nífẹ̀ẹ́ àmọ́ ó ti gbà pọ̀ bọ́tì ọlọ́run bọ́jà ṣe kọ́ ni gbàmí ìgbà yẹn pé ń tó burú ju àwọn mí tẹ̀rù kún wọn lágbọ́ yé ẹ̀sìn jù àwọn gan lè má rí kí wàhálà wọn máa ń pọ̀ jù
tó gbé ń lo khimar ń lo nìkọ́ wá fẹ́ yàwó kejì ni àwọn àgbà ọmọ gbá wọn àfáà dìde lójoojúmọ́ lè máa lọ parí ìjà ojoojúmọ́ lè máa parí ìjà ojoojúmọ́ ni kí n ṣe kíní kan wọ́n ṣe gbá wọ́n ṣàwò yet wọ́n mọ̀ pé Ọlọ́run sọ pé a lè ṣe wọ́n dẹ̀ gbà pé a lè ṣe so ọkùnrin tó bá wọ́n ti wá ní sùúrù ẹ̀ tó wá pàkàntì tó wá fi kẹ́kan ìyàwó mẹ́ta lónìí ìyàwó mẹ́ta tó ní tó tẹ́yọ kan ìgbà tí yẹn ní ìyàwó mẹ́ta tó pa tó jẹ́ pópa ilé àwọn yòókù tì ìkọ́ ló ń lọ tó bá ti bẹ́lẹ̀ ìjà á lọ síbi tó bá ti bá tọ̀hún jà á wá síbi ṣíyá níyàwó mẹ́ta nìyẹn ẹ dá mi lò. oníyàwó kan nìyẹn. oníyàwó kan ni so tó níyàwó mẹ́ta àrùn àwọn mẹ́ta yóò tò pọ̀ lásìkò kan náà yóò sì máa navigate wọn bóun fi wojú rẹ Ọlọ́run yẹn ló níyàwó mẹ́ta àmọ́ tó kọ́ bá wọ́n ló ń dààmú rẹ̀ ayé ló ń dààmú wọ́n bá tì tó bá yà wọn ló máa bẹ̀ wọn ló máa stam ò fẹ́ bẹ́ẹ̀ so ó dọ̀wọ́ àwọn ọkùnrin ká gbìyànjú ká rí wípé àwọn nǹkan tó yẹ ká mọ̀ yìí àmọ́ láti ṣe pé amúnú obìnrin yẹn ká gbé pé a jẹ́ kí ó acquire skill acquisition tó máa ní tó máa keep obìnrin yẹn busy ká dẹ̀ ti sọ pé àwọn tó lè máa bá sọ̀rọ̀ àwọn ìyá àgbàlagbà ni tí wọ́n ti go through ẹ̀ rí tí wọ́n ara àǹfààní ní pé wọ́n go through ẹ̀ pé bàbá sọ ìwọ fúnra rẹ̀ wọ́n náà rí àwọn àgbàlagbà àwọn tó jẹ́ pé náà pé wọ́n ti nímọ̀ wọn lóye tọ́rọ̀ bá ṣe máa ń ṣe eléyìí wá dákẹ́ ni o eléyìí ò gbọ́dọ̀ sọ̀rọ̀ o eléyìí bó ṣe máa ṣe eléyìí o kìnìún kan mi lè gbà wàá gbà ni àgbàlagbà tó pé wàá gbà ni ọ̀pọ̀lọpọ̀ kọ́mílà àwọn àgbàlagbà mi rí kódà tí ìyàwó wọn ṣe báyìí tọ́rí pé kò dá wọn ní sọ̀rọ̀ wọn á pa mọ́ra torí wọ́n mọ ohun tó lè bí pàtàkì jùlọ àwọn alágàtà ló máa ń dá problem jẹ sílẹ̀ ju marriage àwọn tó máa lọ fọ̀rọ̀ lọ báyìí mi ṣe àwọn náà máa kọ́ dá wà láti sílẹ̀ jù ìyàwó gan fúnlẹ̀ ní ìfẹ́ pé òun ti farada bẹ́ẹ̀ àwọn míì tó máa gbé dàpọ̀ kí ló gbà fún ṣe bí kan lè gbé wọ́n ló gan ó yìí máa gbé méjì mẹ́ta lé ẹ lórí ó yìí gbàtọ́ bá tiẹ̀ dànù gbàtọ́ bá rí ìròyìn ta ló máa tó mọ̀ tó bá tó bẹ́ẹ̀ ìròyìn ta ló máa tó mọ̀. èmi ọkọ mi wọ́n bí dá. so oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn ló máa ń wà bẹ́ẹ̀ so bẹ́ẹ̀ ó depend lórí ọwọ́ tí ọkùnrin bá fi mú kò sí ohun tí ò lè tó lè tí ò ní rọ iná máa là ń sèré yìí sọ̀rọ̀ so tó bá ó máa padà rọ so ó dọwọ́ kálukú wa kẹjẹ kí àníṣòro dáa kí bí táwọn adúlé tó lásìkò ti lọ. naam alhamdulilayi rabbil alamin akẹgbẹ́ yẹn lùgbọ́ adé tí ń láǹfààní àti máa bọ̀ wọlé gbèsè àti bẹ̀rẹ̀ ètò yìí títí dàsìkò yìí pé owó tẹ̀ fi ń ra dátà iná ò ní tán wo yín ojú tẹ̀ fi ń wò wá ojú ọ̀hún ò ní fọ́ lọ́la ọlọ́run ọba bẹ́ẹ̀ tí wọ́n ń wò wá tẹ̀ ń gbọ́ wá yẹ bá gbìyànjú kí wọ́n bá wa share bá like bá kọ́mẹ́ǹtì Rájí Muhmin Alábí wọ́n ní masha Allah mo rí Bekio salon spa equipment wọ́n ní assalamu alaikum wa alaikum assalam. Bakene Nurat jazakumullahu khairan wa antum fa jazakumullahu khairan wọ́n pátápátá la kí bẹ́ẹ̀ ṣe ń gbò wá yẹn tẹ́ ń bá wa kọ́mẹ́ǹtì yẹn ẹ bá wa share rẹ̀ ẹ jẹ́ kó ta kálé kó ta kákó ẹ̀yin náà wo àwọn ọ̀rọ̀ oníyebíye léyìí táwọn bàbá wa ti ń ṣàlàyé tí wọ́n ti ń yànnàná yìí bẹ́ẹ̀ bá fẹ́ lọ rí kánsílọ̀ tó fẹ́ lọ rárú àwọn ọ̀rọ̀ báyìí ó ti níye tí ó ti fi gba fọ́ọ̀mù ó ti níye tí ó ti san kó tó lè láǹfààní sírú àwọn ọ̀rọ̀ báyìí ẹ wá òun làwa ń gbọ́ lọ́fẹ̀ẹ́ ní ilé iṣẹ́ wa ẹ jẹ́ á gbìyànjú ká share rẹ̀ jẹ́ ká bá share rẹ̀ káàkiri jẹ́ kó ta kálé kó ta kákó níbí náà ni a máa fi àdàgbà abala irọ́ sí ẹ ìdáwà sí níbẹ̀rẹ̀ lórí àkọ́rí tá à ń gbéyàwó lọ́wọ́ ilẹ̀ bàbá tẹ̀ sábẹ́ comment section yẹn máa tẹ̀ síbẹ̀ pẹ̀lú ògùn ọlọ́run á gbé yẹ̀wò tá a bá lè gbé yẹ̀wò mọ́ lẹ́ni tó bá di náà ọjọ́ mẹ́jọ á yẹ̀wò á tẹ̀síwájú lónìí àti ṣàlàyé nípa ọ̀rọ̀ nípa àwọn tí ọkọ tó gbéyàwó sílé ó ṣe àwọn àkíyèsí tí ó kíyèsí àwọn tó yẹ kó mú ṣe lọ́dọ̀ ìyálé àti ìyàwó tí ń bọ̀ tó pínpà tó ti di méjì báwọn ó tún yàtọ̀ sígbà tó jẹ́ pé ẹ̀yà kan ló wà á tẹ̀síwájú lórí pé ìyàwó tánṣẹ́ fẹ́ gbé ilé náà kí làwọn tó yẹ kóun náà ṣe àtẹ̀síwájú tó bá di ní ọjọ́ mẹ́jọ bá a gbìyànjú ìmọ̀ wa like comment share rẹ̀ títí ọjọ́ mẹ́jọ táàjọ pàdé iná Abdulhamid Emiola ló kọ́ mi àwọn sheikh wa. Alhaji Kọ́sìm Agboola náà ní oníbà wà ń bí àmọ́ wọ́n sáré lọ sí Ìbàdàn àti lọ wo màmá lọ́n kó bá fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà lọ́n kó bá fi ṣọ́ ẹ̀ṣọ́ àwọn náà lọ́n kó bá fún wa ní Ìbàdàn tó gbé tá a bára wa sọ àjọ nítorí tọ́lọ́hún àbẹ̀wá ni ultimate tá a wà after náà ni pé ká ní àlàáfíà nílé wa that is the ultimate ká rí àlàáfíà kálàáfíà jọba ń dilé kálukú láti yan Ọlọ́run ọba ká lè jẹ́ model àríkọ́ṣe fáwọn yòókù mùsùlùmí kó jẹ́ ilé àríkọ́ṣe kó má jẹ́ ilé olóró ilé wàhálà ilé dààmú àwọn ọmọ wa kọ́ lè ṣoríire
tábà raise ọmọ ní enable environment tó bá da ọmọ náà aṣọ rí ìgbélé là ń try láti ṣe. So wọ́n tá à ń sọ yìí ẹlòmíì mi ò bá lára mú bẹ́ẹ̀ ẹlòmíì ó dẹ̀ dún ẹlòmíì àwọn ọkùnrin wá ní pé àwọn ọkùnrin máa padà wá ṣé kí gbogbo nǹkan tó máa bá àwọn obìnrin ló ń favour wọ́n wá sí obìnrin ló ń favour kíníkan ẹlòmíì àsọ bẹ́ẹ̀ àwọn míì àsọ pé àtọkùnrin ní ọkùnrin ló ń favour oríṣiríṣi náà ni ojú kakó bá fi wo òun náà ni àmọ́ ohun tó ṣe pàtàkì jù ni pé ẹjọ́ nítorí tọ́lọ́hún yìí tá a bá sọ tó bá ti dá ń bẹ̀ tọ́lọ́hún ọba ni ìtò bá kú díẹ̀ káàtó ń bẹ̀ ẹ̀jẹ̀ ọmọ ènìyàn ni ọmọ ènìyàn lè ṣe mistake àmọ́ Ọlọ́run ń ṣe mistake àmọ́ Ọlọ́run ló máa ń fi ọ̀rọ̀ sí yàn lẹ́nu àníyàn dẹ̀ ló ṣe pàtàkì àníyàn tá a fi ń sọ̀rọ̀ fúnra wa òun ni pé láti fi sin lọ́hùn. Nobody's asking money from anybody and nobody's paying me for what I'm doing. So owó la fi ń wọ mọ́tò owó la fi ń repo owó la fi ń ṣe gbogbo tá à ń ṣe but láti rí i pé inú iṣẹ́ tó lọ́n gbé lọ wọlé takùn mi kò mọ́. yad'una ila al-khayr ya'muruna bil ma'ruf wa yan'auna 'anil munkar. jẹ́ káwọn tó máa dìde tó máa pèpè sí dáadáa tó sì máa kó wa bàjẹ́ so kọ́sì gbà lọ́wọ́ báwo níta níta láti ṣe nìyẹn so ẹ̀yin náà táwa ń bára wa sọ̀rọ̀ náà aráyè kọ́ o àrójú aráyè kọ́ o nǹkan kó ní tó fẹ́ ṣe o so ẹ̀yin náà tẹ́ bá gbọ́ tẹ́ bá tẹ̀lé òsì good bẹ́ẹ̀ wáyé pé àwọn fídíò kákan máa ṣẹ̀fẹ̀ ká máa pariwo ká máa sọkúsọ tí ò wúlò àbí àwọn wáàsí kákan máa dunnú ní ó dìpẹ́ lórí kálukú kálukú bá wá náà ló máa rí ẹni tó bá dìbò táìmù ẹ̀ fún kó tó máa fún lẹ́kọ̀ọ́ tó máa tún gbèsè ayé ṣe á rí ẹni tó bá dẹ̀ dìbò táìmù ẹ̀ fún kó tó máa balẹ̀ ẹ̀jẹ̀ á rí àmọ́ kílé lè tòrò làwa wà áfítà sọtẹ́yìn náà bá ń ṣe pẹ̀lú àwọn tó yẹ pé kílé wọn lè tòrò tẹ́ bá dẹ̀ ń fọ́ lé ó máa wúlò fún yín máa wúlò fún àwa náà àgbàládá inú àgbàládá wájú Ọlọ́run ẹjọ́ nítorí tọ́lọ́hún tá a bá sọ̀rọ̀ ẹ try láti gbé yẹ̀wò ẹ rò fúnra yín ìtọ́ bá rí kókò díẹ̀ káàtó you can ask questions we can clarify it for you so gbà mí slip of tongue lè wà fẹ́ lómi oníṣọ́ báyìí kí ni ó lè jẹ́ pé slip of tongue gbà mí wọn á kọ gbogbo this is what we meant by this we can make a statement or alterations kó jẹ́ pé báwa ṣe gbé kọ́ ní ṣe gbọ́yé bọ́ sí so you have to understand it from the perspective of so okay, position wọn lórí ọ̀rọ̀ yìí and whatever we say it will always be in consonance with Allah's injunction and the Sunnah of Rasulullah. I don't take philosophers' positions. I take the position of Allah and the Sunnah of Rasulullah because I represent Islam and I'm doing da'wah. So Ọlọ́run kó gbà fún kálukú wa Ọlọ́run kó bá tún lóní kálukú wa ṣe wasalaamu wasalaamu barakala muhammadi wa ala alihi wa sahbihi asma'in. Amin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Amin. Coming back, always coming back.